ìgbàgbọ́? Do you and I have faith? Ta ni ò gbọ́ Yorùbá? English mi. Ẹ lọ ìjòkó àǹtí mi. Kò sóyìnbó ń bí. Òyìnbó nígbà tẹ́ bá ti rí ẹnìkan nínú church bóyá ẹ béèrè ṣé ara ẹni tí ò gbọ́ Yorùbá tó bá ti wá náwó òun ni àǹtí yẹn tó níṣẹ́ ṣe. Bọ̀ tí ò bá ti ṣe tó náwó ẹ ti gbà wípé típíkà la wà ń bí òríjínà ọmọ Yorùbá. Hallelujah. Hallelujah. Bàbá mọ̀mọ́ tó ń gbọ́ mi ní àṣálẹ́ yìí, ṣé èmi àti ẹ gbàgbọ́ wípé ohun gbogbo ni Kristi lè ṣe bí? Ẹ̀yin onílù máa kọrin lẹ́ẹ̀kan ní o. Ẹ̀yin ẹ̀sà ìjòkó ibẹ̀ yẹ ògbà yẹ máa bọ̀ lábẹ́ báàlù mi. Ẹ jòkó báyìí torí èmi máa pọ̀ sí yé láìpẹ́ bá ti sọ̀rọ̀ kan sì máa kọrin. Mo ṣàfẹ́ máa wò yí bẹ́ẹ̀. Hallelujah. Hallelujah. Ọmọ Sẹ́ráfù ó ń dùn mí. Ohun tó jẹ́ wípé ó pa mí lẹ́kún ni wípé ọmọ Sẹ́ráfù àwọn onílù wọn ní Bíbélì. Àwọn ọmọ Sẹ́ráfù kì í ṣe wípé tó bá lùlù tán tí wọn tó jókòó tó máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá ti kọrin tí wọn tó tán lùlù ìtayá òru yá, ó dìgbà tán bá tún wá pè wọ́n wípé àríyá yá wọ́n tó wọlé. Kí ni wá ṣe ní chọ́ọ̀tì yẹn? Ẹ jọ kí ni wá ṣe yẹn? Kí ni wá ṣe? Wọ́n wá lùlù, wọ́n wá Ọlọ́run wá, wọ́n dá Jésù mọ̀. Kò sóhun tó kàn wọ́n pẹ̀lú Jésù. Ohun tó kàn wọ́n ni kí ni? Kán lùlù, kán dẹ̀ bọ́ síta. Kò sẹ́yìn tó kàn wọ́n. Gbogbo èyí tẹ̀ ń sọ yẹn kò rán wọn. Òun lẹ ṣe rí ọ̀pọ̀ ọkùnrin lónìí, àwọn ọ̀dọ́ tí wọ́n ń misbehave. Hallelujah. Nígbà tó jẹ́ pé ibi tó yẹ kán ti gbọ́rọ̀ Ọlọ́run wọn dúró bẹ̀. Ògo mọ̀nà kan má ṣe oríṣiríṣi. Ṣùgbọ́n àwa tí ìgbẹ̀yìn ayé dé bá, mo fi Kristi bẹ̀ wá. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ yìí lẹ máa dàgbà. Ẹ̀yin náà ń bọ̀ àwa di baálé ilé. Ṣùgbọ́n kí ló fẹ́ fi ọ̀dọ́ rẹ ṣe? Báwo ni ọ̀dọ́ rẹ, báwo lo ṣe ń lò ó sìn? Bó o bá ti lu ọ̀dọ́ rẹ dáadáa, wàá bá ara rẹ nígbẹ̀yìn dáadáa. Ṣùgbọ́n tó o bá ti fa yí ọ̀dọ́ rẹ jẹ́ nìsín, àgbà yẹn bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Lórúkọ Jésù ẹ máa gbégbé ayé tó dára. Àmín Jésù. Gbogbo ẹ̀yin ọkùnrin tó wà ń bí, ẹ jọ̀ọ́ pẹ̀lú àmùrè sórí àwọn ọmọ kérúbù, gbogbo iṣẹ́ tí mò ń ṣe káàkiri